Mo kí yín o. Lénìí, a fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa èdè Yorùbá. A fẹ́ kọ́ ẹ̀kọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tá bá ń kọ́ ẹ̀kọ́ ní èdè Yorùbá, ìpele ni. A ní ẹ̀kọ́ fún àwọn olùṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí àwọn olóyìnbó pè ní beginners. A ní ẹ̀kọ́ fún àwọn tó wà lágbède méjì tá lè pè ní intermediate. A sì tún ní ẹ̀kọ́ fún àwọn tán ti wà níwájú, tán ti lọ síwájú tá ń pè ní advanced. Ṣùgbọ́n lénìí, a fẹ́ kọ́ ẹ̀kọ́ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìbẹ̀rẹ̀. Nítorí náà, a bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ní èdè Yorùbá, a ní álífábẹ́ẹ̀tì 25 tàbí 25. Àwọn álífábẹ́ẹ̀tì náà ni A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ş, T, U, W, Y. Lẹ́ẹ̀kan sí A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ş, T, U, W, Y. Fún àwọn álífábẹ́ẹ̀tì yìí, a máa dárúkọ àwọn ọ̀rọ̀ láti ṣe àpẹẹrẹ bí a ṣe ń sọ àwọn álífábẹ́ẹ̀tì yìí. Fún àpẹẹrẹ, a lè lo àkàn. Bí a ti ń pe àkàn, nínú àkàn a rí a ń bẹ. So A for àkàn, A fún àkàn. B fún bàtà, D fún dà. Da omi náà sínú abọ́. Da omi náà sínú abọ́ ìdáná, sínú garawa. Da, D. Ewúrẹ́. Ẹja. Fìlà. Gèlè. Gbàgùdà. O bí a ti ń pe O, that's I kejì tó ń jẹ́ ìwé. Ìwé. Jẹun. J fún jẹun. K fún kankan. L fún labalábá. M fún màálù. M fún màálù. N fún nù abọ́ náà. Nù bàtà rẹ. Nù. O olùkọ́. Ọsàn. P páálí. R ròpọ̀. Ro ata náà pọ̀. Ro ọbẹ̀ náà pọ̀. C sunkún. Ṣíbí. T tìjú. Kí ló dé tí ò ń tijú? T. U ẹ̀bùn. Ní ẹ̀bùn. A lè rí bí a ti ń pe U ní ẹ̀bùn. Wẹ̀. Lọ wẹ ara rẹ, lọ wẹ ẹsẹ̀ rẹ. Wẹ̀. Yí. Ya ìwé náà. Ya owó náà. Má ṣe ya owó náà.
ya. A rí bí a ti ṣe àpẹẹrẹ àwọn álífábẹ́ẹ̀tì yìí nípa àwọn ọ̀rọ̀ tí mo dárúkọ. Ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ la lè fi ṣe àti pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà ní èdè Yorùbá tí à ń lo àwọn álífábẹ́ẹ̀tì. Bí a ti ń tẹ̀síwájú a mọ̀ rí bí a ti ń lo àwọn álífábẹ́ẹ̀tì. Àwọn álífábẹ́ẹ̀tì yìí sì jẹ́ álífábẹ́ẹ̀tì tí ó ṣe pàtàkì. À ń tẹ̀síwájú. Ní báyìí ẹ jẹ́ ká wo àwọn nọ́mbà ní èdè Yorùbá. Ká bẹ̀rẹ̀ láti nọ́mbà àkọ́kọ́ sí ìkẹwàá. Bí mo ti ń sọ̀rọ̀ a rí pé àwọn ọ̀rọ̀ kan wà ní èdè Gẹ̀ẹ́sì tí à ń sọ bákan náà ní èdè Yorùbá. Fún àpẹẹrẹ, tá a bá ní alphabet ní èdè Gẹ̀ẹ́sì, alphabet náà ni ní èdè Yorùbá. Tá a bá ní nọ́mbà ní èdè Gẹ̀ẹ́sì, nọ́mbà náà ni ní èdè Yorùbá. Tá a bá ní fídíò ní èdè Gẹ̀ẹ́sì, fídíò náà ni ní èdè Yorùbá. Ìyàtọ̀ tó wà níbẹ̀ ni a yí àwọn alphabet náà padà. Ṣùgbọ́n bákan náà ni a ṣe dárúkọ wọn. Bákan náà ni a ṣe pè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà báyẹn tí à ń pè bákan náà láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Mo rò pé ọ̀rọ̀ mi yé wa. Ká padà sí ohun tí à ń sọ. A fẹ́ sọ nípa nọ́mbà ní èdè Yorùbá. Nọ́mbà láti àkọ́kọ́ sí ìkẹwàá a ní ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Láti ẹ̀wá ká lọ sí ọgọ́rùn-ún. Láti ẹ̀wá a ní ẹ̀wá, a ní ogún, a ní ọgbọ̀n, a ní ogójì, a ní àádọ́ta, a ní ọgọ́ta, a ní àádọ́rin, ọgọ́rin, àádọ́rùn, ọgọ́rùn. That is from 10 to 100. That is 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, and 100. Okay? Láti àádọ́ta, ọgọ́ta. Tá bá pè ọgọ́ta a ní ogún mẹ́ta. Ogún mẹ́ta ní ọgọ́ta. That is 60. Ọgọ́ta ogún mẹ́ta. Ogún ní 20. So that is 20 times 3. It gives us 60, right? So bí a ti kó àwọn ọ̀rọ̀ náà papọ̀ ni ogún mẹ́ta ní ọgọ́ta. Ogún mẹ́ta ní ọgọ́ta. Tá bá ní àádọ́ta, so àádọ́ túmọ̀ sí ó dín mẹ́wàá. So àádọ́ta túmọ̀ sí pé ọgọ́ta dín mẹ́wàá. That is 50. Àádọ́ta, ọgọ́ta 60. Then àádọ́rin 70. Ọgọ́rin 80. So ọgọ́rin, that is ogún mẹ́rin. That is 20 times 4. Okay. 20 times 4. 20 times 4. That is ogún mẹ́rin. Then àádọ́rùn, that's 90. Then ọgọ́rùn, that is 100. Right? That is ogún márùn. Láti ọgọ́rùn sí igba. Láti ọgọ́rùn sí igba. That is from 100 to 200. Ẹ jẹ́ ká wò. Oríṣi ìlànà méjì la lè lò. Ìlànà àkọ́kọ́ ni tá bá fẹ́ pè 110 a lè ní ọgọ́rùn ó lé mẹ́wàá tàbí ká ní àádọ́fà. 120 ọgọ́fà. 130 àádóje. 140
ogóje 150, àádọ́jọ 160, ọgọ́jọ 170, àádọ́sàn 180, ọgọ́sàn 190, ọgọ́rùn ó lé láàdọ́rùn, ọgọ́rùn ó lé láàdọ́rùn, that's 190. Then 200, igba, 200, igba, igba. Tá bá wo àwọn nọ́mbà tó wà láàrin àwọn nọ́mbà ńláńlá yìí, kí n kàn sáré sọ lérèfé. Àwọn nọ́mbà tó wà láàrin àwọn nọ́mbà ńláńlá yìí, torí mo kàn dárúkọ àwọn nọ́mbà ńláńlá ni, bí láti ẹ̀wá, okay, ẹ̀wá sí ogún sí ọgbọ̀n sí ogójì. Ṣùgbọ́n báwo ni àwọn nọ́mbà tó wà láàrin wọn ti jẹ́? Ká ní bí fún àpẹẹrẹ, ká ní mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, ká ní méjìlélógún, báwo la ti ń sọ? Bí a ti ń sọ kò nira. Fún àpẹẹrẹ, tá bá fẹ́ ní òkè láti ogún sí ọgbọ̀n, tá bá fẹ́ dárúkọ àwọn nọ́mbà tó wà láàrin wọn láti ogún sí ọgbọ̀n, a ní ọ̀kànlélógún, méjìlélógún, mẹ́tàlélógún, mẹ́rìnlélógún. Tá bá ti kọjá mẹ́rìnlélógún, tá bá ti bọ́ sí iwájú, yóò wá máa súnmọ́ ọgbọ̀n, yóò kúrò ní ó lé, yóò wá di ó dín, yóò kúrò ní ó lé, yóò wá di ó dín. Fún àpẹẹrẹ, 25 will now be mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, márùndínlọ́gbọ̀n. Then 26, mẹ́rìndínlọ́gbọ̀n, 27, mẹ́tàdínlọ́gbọ̀n, 28, méjìdínlọ́gbọ̀n, 29, ọ̀kàndínlọ́gbọ̀n, 30, ọgbọ̀n. So ìlànà kan náà la máa lò fún àwọn nọ́mbà tó kù. Ìlànà kan náà. Fún àpẹẹrẹ lẹ́ẹ̀kan sí, tá bá ní láti àádọ́ta sí ọgọ́ta, from 50 to 60, láti àádọ́ta sí ọgọ́ta, a lè ní ọ̀kànléláàádọ́ta, that's 51, méjìléláàádọ́ta, mẹ́tàléláàádọ́ta, mẹ́rìnléláàádọ́ta. Tá bá ti kúrò ní mẹ́rin, tá ti bọ́ sí márùn, yóò wá máa dín, yóò kúrò ní ó lé, yóò wá di ó dín ní ọgọ́ta. Fún àpẹẹrẹ, 55 will now be márùndínlọ́gọ́ta. Then 56, mẹ́rìndínlọ́gọ́ta. 57, mẹ́tàdínlọ́gọ́ta. 58, méjìdínlọ́gọ́ta. 59, ọ̀kàndínlọ́gọ́ta. Then 60, ọgọ́ta. Ìlànà kan náà ni a máa lò fún wọn. Mo rò pé ọ̀rọ̀ mi yé wa bí? Ẹ ṣé. So láti igba, ká padà sí ibi tá ti ń bọ̀ tẹ́lẹ̀. Láti igba, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú lọ sí ẹgbẹ̀rún, that is from 200 to 1000. From 200 to 1000. Láti igba sí ẹgbẹ̀rún, báwo la ti ń pè wọ́n? Igba, that's 200. 300 is ọ̀ọ́dúnrún. 300 is ọ̀ọ́dúnrún. 400 is irinwó. Irinwó. Then 500, from 500, just like from 50. From 500, then we now begin to follow a unique pattern again. From 500, a bẹ̀rẹ̀ sí mọ́ tẹ̀lé ìlànà tí ó farapẹ́ ìlànà tí mo kọ́kọ́ ṣàlàyé tẹ́lẹ̀. Fún àpẹẹrẹ, 500 is ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 600 is ẹgbẹ̀ta. Kí ni ó túmọ̀ sí 600? Ẹgbẹ̀ta túmọ̀ sí igba mẹ́ta. That is 200 times 3. That is 600. Igba mẹ́ta, that's ẹgbẹ̀ta. Then 500 is ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. That is, ẹ̀ẹ́dẹ́ means 600 minus 100. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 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 So that is 500. So 600 is ẹgbẹ̀ta. That is igba mẹ́ta. Igba mẹ́ta. Igba is 200.
Mẹ́ta is 3. So 200 times 3, that's 600. Then 700 is ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. 800 is ẹgbẹ̀rin. Again, 800 is ẹgbẹ̀rin. Igba mẹ́rin, that is 400. 200 times 4. Igba, that's 200. 200 times 4, that's 800, right? So, igba mẹ́rin, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. 900, ẹ̀ẹ́dẹ́gbàrún. 1000, ẹgbẹ̀rún. That is igba márùn-ún, ẹgbẹ̀rún. Mo rò pé àwọn ìlànà náà yé wa. Bí a ti ń dárúkọ àwọn nọ́mbà ní èdè Yorùbá nìyẹn. Mo lérò pé a ní òye àwọn nǹkan tí mo ṣàlàyé. Bí ẹ bá ní ìbéèrè, máa fẹ́ kí ẹ kọ sílẹ̀ ní ibi ààyè ìkọ̀wé sílẹ̀ ní orí ìkànnì yìí. Mo sì gbà yín níyànjú pé kí ẹ ṣe alábàápín ìkànnì yìí, kí ẹ tẹ subscribe to this channel níbi àtẹ aláwọ̀ pupa yẹn. Ẹ ṣe alábàápín ìkànnì yìí ká lè jọ mọ́ gbádùn èdè Yorùbá. Mo ìsọ̀lẹ̀ kan tẹ́ bá sì ní ìbéèrè, ẹ béèrè ìbéèrè yín kẹ́ ẹ sì fi èròǹgbà yín kẹ́ ẹ fi hàn níbi ààyè àti kọ nǹkan sí. Ẹ ṣé púpọ̀. À ń tẹ̀síwájú ní ẹ̀kọ́ mìíràn.